nti a fe ba wa so ohun na ni idajo nti awon lagbo wa npe ni tatoyo itumo e ohun na ni pe kini kiyan sha ma ro pe nkan ti o da ni o sele ko ma ti ri nkan kan ni abi ko ma gbo nkan kan ni ko ma ro pe ah aburu ni o sele o aburu ni o sele o kilode to fi je pe aburu sha lo ma ro pe o sele ngbogbo gba kilo fa to fi ma ro pe nkan dada ni o sele nkan dada ni o sele lapejuwe ko mai ti ri bi ajadudu ni abi ko ri bi eye owiwi abi ko ri bi ketekete abi ko gbo nkan bi o ko gbo nkan ketekete ni abi ko gbo nkan ajadudu abi ko gbo nkan lagbaja kan tabi tamedun kan ni nti o ma so ni pe ah nkan buku ni o sele o eh eni yo le da awon kan bayen ni on tan pe ni kini tatoyuri ni tatoyuri yi nti o da ni nti yan bole se kini to bole jina si ni awon mi won tun ma se won ma ro nti o da pelu awon onka onka bi a number kan si number kan ba bo sodo ah an number yi o da number buruku ni lapejuwe bi o wa nu class ni awon so fun pe ah number enu class abi number ninu kini register number 9 ni o ni ah iro o mi fe 9 o mi fe 9 ah mi fe 9 mi fe na yo na yo da o nkan buku lo ma ja si fun awon kan bayi nkan ti o da ni ta bodo gbe yu sile ohun na npe ni kini tatoyo abi tasho tashaum kiyan ma ro npe nkan buku nti o da ni o sele kiyan ma ti elemi pe ko ma ro pe ah nkan re nbo nkan re nbo nkan re yen gogun lo ye kiyan ma se kini kiyan ma ro elomi oju ona ko ni fe gba wa ni ko gbona bi aniro o mo gbona bi gbona yi aniro ah ona yi ti ma gba nkan buku lo ma sele si mi a ma ro nkan buku si ona yen pe ona yen afi bi pe won ti ko be elominyan ni bi aso alohun wo won wo aso yi won wo aso ile bayi aso kolo bayi won wo afi bi gege lasan elominyan ni ah gege bayi won lo won lo aburu ni aburu ni o teyin eyo ati be lo so awon aworan teyan fi nse nta npe nta to yore kiyan ma ro pe nti o da ni o sele so ohun to n ba gbo nkan kan abi to n ba ri nkan kan o po gan upo tara ba be bi lapoju elomi to ba fe se gbeyawo gan papa a tun ma se nta nwi a ma ro nti o da a ma ro pe nkan ti o da ni o sele ti nkan ba sele nkan ti o da ni elomi na to ba fe se kini to ba fe travel a ma se a ma se to ba fe fi school le bi o fe wo school kan ni bo fe fi school kan le ni o ma nse lapoju awon mi o ma mu bi flower kan abi kon mu bi agolo meji mama wa ka awon kin ta awon kekeke man ka yen pe o ba gbe kin agolo meji yen sile mama wa gbo sori e ni kokan mama wa ka pe meni awon kan ba yen ta awon kekeke man ka yen ibi to ba ti pari si lo ma fi determine pe so won a se kini abun ni se to ba pari si apa otun ani abi to ba pari si bi apa osin lapejuwe bi a o pari si bi agolo to fi se gbe osin ani ohun ni fe yawo mo yan ajo to n fe rin ohun ni rin mo ko ni da irun ta nwi ohun ni tato yo ohun ni kiyan ma ro nti o da kiyan ma fi awon kan to n ri abi to gba abi ko ma se ko ma fi determine pe ohun ni se kini yen ohun se o ohun se o ko ni da bawo lo se mo fe ko ni da so awon kan bayi a fi ka gboyo sile ka jina si ibi to buru de fe lomi ibi to lomi se n ta nwi de alquran a tun ma fi alquran se n ta nwi a ma fi ro n to da a de ti ma fi ro n ti o da si re lapojuwe a kan gbe quran ni a kan si ni to ba si quran bayi to ba wo ibi to si yen aya to ba ri nbe to ba fi pe aya to mu ri nbe aya ikeni aya adua ni aya ike olorun ni alhamdulillah ele o ma da bi a bi o fe se yawo lapojuwe a wa lo si quran to ba ti si quran bayi to ba ti pe aya to n kokko foju ri nbe bayi aya ike olorun ni abi aya dada to soro pe adua ni and yes agbara lolon a fe yawo sugbon to ba fi le si to ri pe aya to wa n to hun ri verse 1 verse 2 ti soro no ni abi oro iya ni pe ya to ma ja won kifere ni bayi a'udhu billah ni fe yawo kilode iru awon kan bayi nti o da ni and lati se kini and lati gbeju sile elomi ti call to ba kokko gba lawo kutukutu bi alagboja kan pe lawo kutukutu to ba ri call yen bayi ani alagboja lo pe mi ye ini yi bi a le ni yi o da o iru nkan bayi ko da and lati kini and lati gbeju sile tato yoro lo npe ko ri call abi bi a o sa abi call eyan kan kan de o kan wori fun ele kan ba oni aburu de nkan buruku de ti de ni nkan kan se pelu n to fe sele si e la ni ile aye wa ma so papo mo pe lagbaja se kini o pe e abi ta mi ni pe abi telemi ba pe yan bi o bi o se pe o ni emergency kan bi e obi awon obi eni won pe e laarin ogun ni to ba ti ri laarin ogun bayi bi laarin ago meji le ogun ba ni I don't really yo.
ki mo fe se bayi ki mo fe se bayi so ki le to fin ro nkan ti o da pelu gbogbo awon nkan wo yi ko lu wore fun nu e abi gbogbo nkan be ki lo de so fun je le gbogbo awon nkan bayi papata an lati se kini an lati gbeju sile ni an lati se kini an lati gbeju sile ni in to da to ye ka ma se ohun ni keyan ma to je muslimi muslimi yo lati ma se ohun ni pe kini yo ma ro nti dada nkan re nkan dada ni kini ni muslimi ma ma ro pe yo pada sele sohun nkan dada ni gbogbo awon nkan ta wi pe keyan ma ro nti o dai awon elebo lo nse ko se nton se to ja awon elebo lo awon munafiki awon lo ma nse kini lo ma nse gbogbo awon nkan ba yen anabi wa muhammad kiran tan ko ma ba gbogbo ba lo fi ma nse kini lo ma fi ro nkan dada nkan re nkan dada lo ma ro ko ro nti o da abadan anabi o ro nkan dada ni lo ma ro kini imaro nti o dai o tu ti wa gbo aarin awon omode wa to se pe ni onko awon omode na tin se kini awon imaro nti o da yen won tin se won de mo awon kini ta mo kekeke ma nse ton ma ko nkan meji sile abi ton ma ma ja ton ma mu flower meji sile ton ma ma gbo le lori won ma ka won ma ele eyin ja kini kan kini kan kini kan ibi to ba ti gbeyin si la ma fi determine ti kini won ma se so fun jele ele na ta to yoro ni awon mo kekeke yen an lati bi ni agbodo je kon jina si tefe tefe agbodo jina si tefe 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 la pejuwe omo kekere ngba mi ti eyin e ba yo mi mo awon side awon ilu kan won sele be to je pe omo kekere teyin e ba yo ki lo ma se omo yen wa mu yin yen a wa koju si orun a wa koju si oyan wa ni ire orun o gba eyin mi yo oya ko wa fun mi ni eyin mi fun mi ni eyin mi eyin eyin to da n to mo yi se n to ara se yen to koju si orun to n to po orun gba eyin mi oya fun mi leyin mi o ebo nla lo mo yen se ebo ebo nla ni ti o de mo fun je le a n gbodo se kini a gbodo ku awon mo wa ni janu kuro ni bi gbogbo awon nkan bayi a gbodo se kini a gbodo ku won ni janu kuro ni be olorun o gbadu awa.